Reliable TV àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Fúlàní wọ́n ti ń dẹ́rọ̀ bọ̀ ogun ti wá lú ọ ogun. ṣé ẹran lè rí àti Fúlàní ẹ rí bọ́ ló jẹ́ ìmọ̀ sáré tó báyìí. ẹ dúró bẹ́ẹ̀ yẹn o ẹni oníyọ òdìlé ẹwà. kí ló ṣẹlẹ̀. wọ́n ní màálù àti Fúlàní tó ń kóra wọn bọ̀. ẹ tí ìrìkú tó fẹ́ pa yín ẹ ti ń sá ọlọ́run wá jẹ́ kẹlẹ́ kó sọ́wọ́ ọkú láì tí ìrìkú. ṣèbí àgbò ni àwọn aláàfáà ń dáàbò tí wọ́n lọ mú joko tó máa fi sọdún iléyà tó ń bọ̀ láìpẹ́ yìí. ẹran àgbò. àwọn ni. lárábìnrin ṣe sáré báyìí. àwọn ni. ó kàn jẹ́ wípé àwọn tó kó ẹran bọ̀ wọ́n múra bí àwọn Fúlàní lárábìnrin ti fẹ́ parẹ́. ẹ̀yà tìmí náà padà wá gbowó wá gbọmọ. kí ló dé ẹ dẹ̀ fẹ́ para yín. àwọn àgbò lárábìnrin tó ń lọ yẹn. àwọn àgbò ló ń bọ̀ bẹ́ẹ̀ bá pa bá pẹ́ jù báyìí wọ́n tó kọjá wọ́n á tó kọjá báyìí. lórí tó fẹ́ forí ṣọpọ́ mẹ́yẹn. ó fẹ́ lọ kú láì tí èrè kú nìyẹn. dájúdájú ọmọ àlè Yorùbá lárábìnrin tó ń lọ. dájú. ó wáyé kán tà á kán fi owó ẹ̀ kán fi ra obì ẹran kó máa bí ọmọ fún ẹni tó fowó ẹ̀ rà. dájú bẹ́ẹ̀ ni ó tọ́ sí. kí ló lè tó báyìí báwo lè yọ ṣe máa ṣe fún orí màálù àtẹni tí ń dà á láì tó tí wàá ṣe màálù tẹ́yìn wọn ṣe gbàgbọ́ lórí. irú ọ̀rọ̀ wo lẹ́yìn náà wá ń sọ yẹn ẹ̀yin gangan fúnra yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn ṣé ẹ lè pa èkùrọ́ lójúgun ni lójúgun yín kẹsì pèkùrọ́ mbẹ ṣé ẹ lè ṣe lójúgun yìí. ṣé mi lè pàkúrọ̀ lójúgun kí ló bá yẹn wá. ara nǹkan tá à ń sọ rẹ o ṣé lẹ́yìn ọmọ Yorùbá ẹnu yóò lè kù ẹ lè ṣe ẹ lanu ẹ kọ́ níyẹn dé ẹ lè ṣe ra yín lóṣùṣù ọwọ́ kí láti ìsọ́nsì tó mú tí a lè pàkúrọ̀ lójúgun wa àánú yín ṣe mí ẹjọ́ lè ṣe rìhásà bó ṣe ń pàkúrọ̀ lójúgun kẹ́ ẹ kúrò lójúgun kẹ́ ẹ bọ́ sórí ó tọrọ mo sọ fún yìí bí ẹ bá kúrò lórí gan kẹ́ ẹ bọ́ sórí imú kẹ́ ẹ pẹ̀kúrọ̀ ńbẹ̀. ní tèmi èmi ò fẹ́ kú tèmi. ẹ fẹ́ kú ẹ̀yin ò fẹ́ kú ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ kú àwọn tó ń fẹ́ pa yín wọ́n máa pa yín ó tọrọ ni ẹni tó dẹ̀ fẹ́ pa yín wà lẹ́gbẹ̀ẹ́ yín. ẹ wò mí ẹni tó bá kú kọ́ ló máa sọ bógun ṣe lọ o kẹ́ ẹ tètè jara yín. ó tọrọ mo sọ fún yín ẹni bá kú kọ́ ló máa sọ bí ogun ṣe lọ. ìyẹn mi ni pé tí òun máa pa èmi náà. ẹ múra yín kẹ́ jara yín. ó dà èmi bá pààyàn tó 100 ọ̀nà mi lélẹ̀ èyí ọ̀nà. Reliable TV, dependable TV, incomparable. We are the best. Reliable TV àjànàkú kọjá mo rí nǹkan fìrí.